boyfriend yẹ irú ẹ̀ náà sọ ni ẹ ká má lọ jọ. àwa ń ṣàdúrà fún ìyá ẹ̀ náà ó wá lọ kó àwọn ọ̀rẹ́ ó wá kóra ìjọ wá bẹ̀rẹ̀ sí ní mọtì. àbí o sáyé mi fẹ́ pa mí o ó fẹ́ pa mí. èmi náà ní kí n tiẹ̀ wá ṣe shopping lọ́dọ̀ yín ni. kí lẹ fẹ́. mo fẹ́ ra gàrí àtẹ̀pá àti ṣúgà ni. ẹ ń ṣe bí ẹni tí ò ní ádàbò ẹ gbọ́sẹ̀ ẹ ṣe bí àwọn lẹ́bíbù àwọn àgbàlagbà ẹni ọlọ́ àwọn tán ní làákà àwọn tán ní àkìlù. Sule. no Sulaiman mi ṣe Sule. torí pé ìkànnì. ọ̀hún kún ipò mọ́mọ́ wọn tó gbogbo nǹkan yìí àti búrúkì àti gbogbo èyí ṣé tí mo ṣe lánàá wọn tí sanwó ẹ̀ fún mi. Sulaiman yìí Sulaiman láṣìírí kankan lọ́wọ́. bẹ́ẹ̀ni tó máa fi dídá tèmi ìyá ti bá mi nílẹ̀ bí wèrè. tí mo sáré sálámà lẹ́kùn ara mọ́tò náà kí sálámà lẹ́kẹ̀jì tí mo rí báyìí ìparí ẹ̀ tí mo fi lé ọmọ. irú ilẹ̀ mọ́ lọ ń jí bàtà mọ́sálásí. Nakudana, Nekanyana, Nekanya. You go dog, and if you dog. wọ́n ọmọdé tí wọ́n ń jó kìíní sí wọ́n ń kọ́ náà ní ọmọ ilẹ̀ mọ́pọ̀ wọn kìíní bọ́ọ̀lù transformer ọ̀gẹ́.